olówó ẹ̀yin olówó ìsìlámù eré yín ọ̀dà. tóbi yàbí náà dẹ́mọ̀. èyí ṣe yín tọ́já sí pé ni wọ́n bá wá bá yín pé ọmọ òun ò rí lèwe lọ àbí kẹ́ ẹ kọ́ bá aṣọ kẹ́ ẹ tó fún lówó. tóbi yàbí náà dẹ́mọ̀. ẹni ara ni tó kíbò sí ìnira wa ó lóun àtọkọ òun ò rí ní táwọn jẹ ẹ dákun ẹ bá kọ òun wá ọ̀nà ó ní àmàbọ̀kọ rẹ wá àmọ́ wọn náà máa fẹ̀yìn ẹ lẹ̀. tóbi yàbí náà dẹ́mọ̀. ó ní yọ fẹ̀yìn rẹ lẹ̀ wọ́n náà gbàgbé ọjọ́ tó fi hà nínú sàárè tó wọn ní yí padà. àtàlíyá máa fi máa dé. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olówó wa ẹ̀yin olówó mùsùlùmí àwọn olówó mùsùlùmí tún náwó sí wrong place àwọn àyè tí ọ̀tọ̀ gbogbo owó tó ń fún àwọn tí wọ́n ń jẹ ẹ̀bùn tí wọ́n láwọn ń jẹ ẹ̀bùn òun náà ká sí gbogbo wọn ti ń tú yìí nísìn. Masha Allah. àwọn tí wọ́n láwọn ń jẹ maka tó yẹ pé stage making ni ẹni tí ó jẹ ẹ̀bùn àwọn náà wọ́n mọ̀ á wọ́n ti kọ́ ní gbogbo tí wọ́n béèrè gbogbo yẹn wọ́n máa pè kò ní wọlé ẹni tí wọ́n ti fún ní kinní òun wọ́n ti gbé wèlé lọ́wọ́ òun nìkan náà wọlé òun wọ́n fún wọn mọ́kà tí wọ́n tún jórí bí lọ́hùn. farabalẹ̀ òun wọ́n gba tú kinní kan mílíọ̀n tí wọ́n kó 10,000 lé wọn lọ́wọ́ ẹ̀yin náà máa ní gbogbo ẹ̀ tí ń lọ ọ̀dà kìámà àti wọ́n àfáà tó ń serú ẹ̀ tó ń dàbò tó ń gba owó lọ́wọ́ àwọn olówó òun lè bá wọn lè gbà lọ́wọ́ wọn òun lo ọ̀rọ̀ ọlọ́run pé kùsìmínì àmúwálè sàdákà tá ń lọ ọlọ́run pé ọlọ́run ní gbà lọ́wọ́ wọn wá fi ṣe sàárà fáwọn tí ò ní ìwà àfa ọgbà tán o sì jòkó lé mọ́lẹ̀ gbogbo ń tó jòkó lé mọ́lẹ̀ rìn iná ní bẹ́ńsàlẹ̀ rẹ̀. tóbi yàbí náà dẹ́mọ̀ tàlíyá máa fi máa dé. èyí sọ fẹ́ yà bá ẹ̀yin olówó náà ẹni ó fún yàn ní maka tọ́ ọmọ wípé ẹni ó fún maka yìí kìí jẹ́ pé ìwọ gẹ́ ò torí ọlọ́run fi maka lẹ̀ ò torí ọlọ́run fi lẹ̀ ọ̀fẹ́ ká yọ ọmọ kíbò sí rẹ ni wakọ̀dì kìíla wọ́n yìí ti pariwo rẹ pé alájìlá wájá fún wa ní 1 million ó ní á fún yín alájìlá kí ni tí wọ́n ń ṣe ni tí wọ́n máa béèrè ni tí wọ́n pè ẹni wọ́n bá gba ìbéèrè yìí yóò jẹ maka ọ̀ndà tẹ́tẹ́ lọ́wọ́ èmi mọ́ sọ bẹ́ẹ̀ èyí jẹ́ èyí yóò jẹ ni ọ̀ndà tẹ́tẹ́ ni maka tó filẹ̀ maka tẹ́tẹ́ owó tó filẹ̀ owó tẹ́tẹ́ ni tó bá fẹ́ ṣàánú yàn àwọn tí ń bẹ lọ́sibítù ń bẹ tí wọ́n ti fẹ́ kú báyìí má jẹ́ wọn kú. tóbi yàbí náà dẹ́mọ̀ tàlíyá máa fi máa dé. má pè ẹni ọba ti ma Suratul Fatiha yóò gba 100,000 ṣé fún òun tó ọmọ Fatiha ibi ń bẹ láyé ló fi rí ka alẹ́ nìkan ń bẹ lọ́sibítù tí ò rí Fatiha kà mọ́ lẹ́ẹ̀fi wòye ń sàn Gbẹ̀ngà Adébóyè kírísítẹ́nì ni àwọn nǹkan tiẹ̀ ní kò lẹ́sìn àmọ́ sọ ọ̀rọ̀ kan ọ̀rọ̀ wọn ẹ̀kọ́ nípa ọ̀làwọn ọ̀rẹ́ wọn kan sọ pé kọ̀kọ́ lé kọ̀ralẹ̀ gbogbo gbà bí kò máa fáwọn chọ́ọ̀chì lówó àwọn mọ́sálásí lówó àwọn aláìní ìyá kọ́ máa háwó kí kọ̀kọ́ lé kankan Gbẹ̀ngà Adébóyè ni ó ní sọ ti gbàgbé ni ó ní kí láǹfààní mọ́tò tí mo rà tí létí mo kọ́ tẹ́nìkan ń bẹ lọ́sibítù tó fẹ́ kú ó ní tí n bá fowó búlọ́ọ̀kù ni àti símẹ́ǹtì òun gba ẹ̀mí rẹ̀ kalẹ̀ tí ò kú mọ́ ó lẹ́yìn òun ò tó ó nílé àánú ọlọ́run oṣù ẹ̀yin olówó wa advice mi fún yín nù mo ti ṣe wáàsí fún yín jù ní ẹwájú advice yín bẹ́ẹ̀ bá fẹ́ ṣàánú ẹ fúnra yín lọ sọ́sibítù ẹ fúnra yín lọ sọ́gbẹ́ ẹ̀wọ̀n ẹ fúnra yín lọ ọ̀dọ̀ mọ́dálẹ́sì bọ́bá yẹ pé ẹ fẹ́ káàfọ́ tẹ̀lé yín ẹ pè wọ́n kọ́ tẹ̀lé yín ẹ bá àfà lówó tiẹ̀ owó kọ́ tẹ̀lé yín fúnra rẹ̀ ṣe sàárà kó o lè bá èyí tẹ̀ ń fún wa ní kó ń kálukú ọmọ àṣẹ ìwọ̀n ẹ̀ nípa lọ́dọ̀ ọlọ́run fa. tóbi yàbí náà dẹ́mọ̀ tọ́lá wọn tẹ̀ ń kó o fún wọn ò ní báyìí ṣe é síbi tẹ́ ni wọ́n ṣe sí. ìsẹ́ni fírí lọ́ra iná nígbà fìrọ́ lọ́wọ́. ẹ máa lè kanlẹ̀kùn olówó ṣé kéwùnù àwọn àfáàtà náà ò ṣe bẹ́ẹ̀ àfáàǹdà ò kanlẹ̀kùn olówó. tóbi yàbí náà dẹ́mọ̀. àfáàṣáṣì lè ò kanlẹ̀kùn olówó. tóbi yàbí náà dẹ́mọ̀. farabalẹ̀ wọ́n dáná ṣéhùn sáàṣì yìí ọlọ́lọ́wọ́ ni ó ṣe báàrí sí mi àbẹ̀ ìjọba tẹ́ sáàṣì ọ̀hún ló wí bẹ́ẹ̀ ó ní kò lè fún mi ní tọ́lọ́wọ́ ò ní fún mi ẹ̀yin àfáà yẹn ṣe táwa náà lòrú ẹ̀ tẹ́ máa kanlẹ̀kùn wájú olówó wo ni ó ní mọ wáwájú ilé òun wá kanlẹ̀kùn rí bàbá tó kọ́ wa ń kéwu ṣé Ádámù ò ṣe bẹ́ẹ̀ bàbá amòdìrú tó ní ò ṣe bẹ́ẹ̀ gbogbo ntẹ́yìn ọba jẹ òun ló jẹ́ kéèyàn máa rí wọn ya tí n bá fẹ́ ya wọn torí ìní déwájú rẹ àwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n já lásìkí àwọn tí mo rí wípé wọ́n ń ná afọ́lọ́hún ni kìí ṣe àwọn tí wọ́n máa ṣe kárí mi. ẹlẹ́ẹ̀kejì àwọn èèyàn ẹ̀yin mùsùlùmí ẹ ṣọ́ra ẹ fẹ́ fún àwọn èèyàn lóúnjẹ àwẹ̀
àbí wà àfáà náà tó gbowó lọ́wọ́ wọn ẹ wá pé àwọn èèyàn àwọn ìyá táwọn náà bí ọmọ táwọn ọmọ wọn èjì èèyàn ìyá tara ni ẹ wá dá wọn jòkó nù ẹ wá na fídíò sí wọn ẹni tẹ́ bá wá fún sẹ̀mú ẹ wá nígbà ìyá kí la ṣe fún yín sẹ̀mú lẹ fún wọn yẹ ṣàdúrà ọmọ ìyá wọn sì ń bẹ lé tí ìyá ọ̀fẹ́ kọ́ mọ́ ọmọ ibi tóun ti lè gba oúnjẹ wa kí ìhun tó dé lọ́mọ ti ní màmí wọn lẹ́yìn náà lọ bí wọ́n ti gbà sára títà àbá wa lówó lónìí sáà lé ńlọ́la ẹ̀yin àfa eré yín ọ̀dà ẹ̀yin tẹ̀ ń ṣe lóyè ní wíwá eré yín ọ̀dà wọ́n sọ fún mi pé èrè rẹ̀ dà yín wàá sọ tí òye rì ọ̀dà ìjọ lànà bí ṣe fídíò gbogbo àwọn tó sànú. tóbi yabi náà dábàá tàbí yóò máa fi máa ní. ń bọ̀ bàbá ní kéèsì fídíò ńjọ́ náà ṣé bá kọ́ lẹ̀ wà sáà nàbí kọ́ àkọọ́lẹ̀ yìí pé níbo wọ́n fẹ́ sànú àwọn kan ó kó gbogbo wọn jọ kí gbogbo ayé ọmọ wa wò wọn ẹ wàá kó àwọn mùsùlùmí kalẹ̀ bí ẹran àwọn kìrìsìtẹ́nì yìí ṣe báwọn àwọn ọmọ ẹbí wọn ti ṣe tiwọn ó ti yé báwọn kuran la ha yìí ní sìn àṣẹ fídíò rẹ̀ àbẹ́ ṣe fídíò ẹ wọ àlù kuran tẹ ha fún gbogbo àwọn èèyàn ẹ tún wọn tẹ ẹ ṣe fún kálukú ẹ ṣe fídíò rẹ̀ irú èyí yìí lọ da ẹnìkan ló ń fún bàbá Atayese òun máa fún yín ní ráìsì 20 bad lọ́dún yìí náà nípa àmọ́ 20 bad yẹn wọ́n fẹ́ kẹ́ fún àwọn jama ní Jaqmal so àmà wá fídíò rẹ̀ nǹkan kan báwọn mo ní 20 bad rẹ̀ fi ọ́dọ̀ ebi ọ̀pá jama ni àwọn tí wọ́n wá fún mi ní nǹkan inú Ramadan yìí ìyẹn sì tún ní dákọ̀ wọn àwọn alásìkí ni wọ́n fún mi nǹkan wọ́n há fún àwọn jama mi àwọn arúgbó àwọn opó àwọn tí ò ní àwọn tá a fún lówó tá a ṣe gbogbo ẹ̀ wallahi lazim a rìkọ́dù ẹ̀yọ̀ kan báwo mo ṣe fẹ́ rìkọ́dù rẹ̀ kí la mọ̀ tí ọmọ kó wa wọn jẹ́ lọ́la tó bá dọ̀la àwọn bọ́lá bá bọ́ sọ́wọ́ ọmọ wọn wọ́n àwọn àfa àwọn náà nù wọ́n fídíò ya wa ń jọ wọn fún ọmọ pa wọn náà dé yà lónìí ẹ̀yin mùsùlùmí bẹ́ẹ̀ bá ṣàánú ẹ ṣàánú torí Ọlọ́run ànábì nínú àwọn tí ó wà lábẹ́ bòjì lálùkìyàmà tí ò ní sí bòjì ànábì ní rajulun tasaddaqa bi sadaqatin ànábì lọ́kùnrin kan bẹ ó fún yàn lówó wọ́n àkàfàáhà ọwọ́ pákéjì ẹ̀ ó fi pamọ́ àtàlà tààlà mùsùlùmí máa tó bí ọwọ́ àlàáfíà rẹ̀ ò sì máa ń tí ọwọ́ pákéjì ẹ̀ bá kò jẹ́ kí ọwọ́ òsì rẹ̀ orí ń tí ọwọ́ ọ̀tún fẹ́ fún tọ̀hún ọkàn ọ̀rá lọ́ọ́ máa láàyè ẹ̀rọ Ọlọ́run kan bẹ́ẹ̀ lọ́rin a máa rán èèyàn mẹ́wàá ní Maka àtọ́dún kẹfà báyìí mo ti mọ̀ bẹ́ẹ̀ àmọ́ gbogbo èèyàn mẹ́wàá ọ̀hún yóò wọlé lè bá wọn ni pé wọ́n ní wá rí ni wọ́n bá sọ̀rọ̀ tán ẹ lọ Maka lọ́dún yìí àmọ́ ẹ gbọ́dọ̀ jẹ́ nìkan mọ̀ pé mi ni o ọdún kẹfà rí títí rán èèyàn mẹ́wàá Maka ó sì lẹ́nìkan tẹ́ ẹ bá sì sọ ẹ̀yin nu Ọlọ́run ẹ máa pẹ́rù Ọlọ́run kan èmi nìkan tí mo jẹ́ ẹni rẹ̀ iná mọ̀mọ́ ọdún yìí nísìnyí tí gbogbo ẹ̀ wá wọn wá pè pé bò ní wọ́n lágbára àwọn ọ̀ká mẹ́wàá ó ní márùn lòun ó rí sí àmọ́ àwọn márùn àwọn òun ti ń wò wọ́n kalẹ̀ kò jẹ́ nìkan kan mọ̀dọ̀ ní òun lòun ṣe ẹ̀yin olówó mùsùlùmí tó yẹ máa ṣe ẹ̀ ní ṣe yìí àbí wọ́n tó máa polongo yín ẹnu polongo ni ayé yìí nìkan náà lọ́mọ bẹ́ẹ̀ bá dálkì yá mẹ́ ẹ̀ níbà. tóbi yabi dáadáa mọ́. oníkálukú ọ̀padà ẹ̀ túbá. àtàlíyá mọ́.